tọ́wọ́ ṣe jẹ́ tẹ̀yẹ́ bí wọ́n wí láyà tẹ̀yẹ́ mọ̀túnmọ́ rẹ̀ tọ́ ọmọ bó ti ń
pé yọ mọ fún yẹn ní tẹ́kíà ìgòkè lọ́sọ́dọ̀ ọlọ́run ju ẹni tí ọmọ túnmọ̀ rẹ lọ. Torí náà gbogbo wa èyí ọlọ́run bá ní kárí grab kárí mú nínú túnmọ̀ jáwà àti olùkàmẹ́rin ẹ jẹ́ kí á dé imú táwa sì débi táàkà káwọn ọbẹ̀ mi gbé ìtumọ̀ yẹn wá ọlọ́run kọ́ gbà fún ọ. Ẹyin owó ọkọ sáré ka ajá àrọ́tò ìkàmẹ́lì gẹ́lẹ́ bisimilayi rahmanirahim ẹjẹ àwájú lálẹ́ àlọ́mọ́kà allahumma salli wa sallim ala aini rahmati rabbaniya wa iyyaka tatil mutahakki qatil ayyati bi markazil furuub wal ma'ani wa nuril akwanil mutakawwinatil adami sahibil haqqi rabbani البرك الأسرع بمسون الأرباء المالئة لكل متعة من البهور والأعالي ونورك اللامع الذي ملات به كونك الهايط بأمكنة المكان. اللهم صل وسلم على عين الحق التي تتجلى منها عروش حقائق عين المعارف الأكوان صراطك التام الأسقل. اللهم صل وسلم على طلعة الحق بالحق بكنز أعظم إفادتك منك إليك إحاطة النور المتلزم صلى الله عليه وعلى آله صلاة تعرفنا بها إياه. أجاسي آمين. Wọ́n ní Allahumma ta ní òun náà lábẹ́ ní nẹ̀lẹ́ rẹ̀. Tẹ́yẹ wá sọ pé Allahumma ìtumọ̀ rẹ̀ ni pé ya Allah. Kí ni mo fi ìtumọ̀ rẹ̀ jámà? Ya Allah. Léde Yorùbá ìtumọ̀ pé mo pè wọ Ọlọ́run o. Àbí ká yí pé Ọlọ́run o. Iná ni ìtumọ̀ Allahumma. Ìyá Ọlọ́run ni ìpìlẹ̀ rẹ̀ gángan. Ó ní yáwò tọ́jẹ́ harfu nida yìí. Arábí tá a mọ́ fi pèpè nínú kéwù. Abẹ́ pè nǹkan ìyá Allah. Ìyá alágbájá mo pè wọ́n alágbájá yóò ní ìyá nínú. Ọwá ní Ọlọ́run tí í ṣe ó kọ Ọlọ́run ọ̀tẹ̀lé yá ni bí Ọlọ́run mọ̀ ṣe wà nìyẹn. Fàhúsífà harfu nida. Ṣùgbọ́n nígbà tó yá wọ́n wá tẹ wọ́n pa yíyáwó tọ́jú ara peter á fi pèpè ní tí ń bẹ níbẹ̀rẹ̀ ta ní yá ọlọ́run wọ́n wá pa yíyá ní rẹ wà ń wí dọ̀ á ní hulmin wọ́n wá fi mímú rọ́pò rẹ̀ wọ́n wá gbé síwájú létẹ̀fùkímí wọ́tàzì láti lè mọ fi ṣe ìgbétóbi ókọ̀ yẹn. Ó ní bí wọ́n ti ṣerú nǹkan yẹn nínú sọ́fù lọ́dọ̀ àwọn oníkéwù òun ni wọ́n ṣe ń bẹ̀ wọ́n ṣe tààwí ìlú rẹ̀ wọ́n wá gbé ìyáwó tó bẹ̀rẹ̀ ya Allah wọ́n tẹ̀ rí wọ́n wá fi mímú rọ́pò rẹ̀ wọ́n á gbé ṣe parí ni wọ́n jẹ́ Allahumma. So Allahu náà Allahu ya ni wọ́n bẹ níbẹ̀rẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ ni jẹ́ ya Allahu. Àmọ́ ń gbà tó wá yá wọ́n fẹ́ sọ bó ti jẹ́ kó lè dàṣẹ́ wọ́n wá pa yá tó bẹ̀rẹ̀ rẹ̀ ni wọ́n pa rẹ̀ táwọn ti pa yá rẹ̀ ń bẹ̀ kí ni ó kù yóò kù Ọlọ́run nìkan. Ọlọ́run ni wọ́n wá fi mímú kun ní ìparí ni wọ́n jẹ́ Ọlọ́run. Gbogbo ẹjẹ́ àwí bẹ́ẹ̀ Ọlọ́run. Wọ́n ní wà kọ́kọ́ Alhassan al-Basri wọ́n lọ́kẹ́ nínú àwọn àfáàgbà nínú ayé táǹkì ní sheikh hassan al-Basri tọ́jẹ́ tábìrín nínú àwọn tó kéwú lọ́dọ̀ ọ̀sẹ̀ yìí ná ali karamallahu wajha inú wọn ní sheikh hassan al-Basri àwọn àgbà fàájì. Ó ní allahumma ó ní kẹ́lìmọ̀ allahumma tẹ̀rínì majmu'u du'a ó lóun ní ohun tó kó gbogbo ohun tí ń jẹ́ àdúrà jọ pátápátá. Ẹ̀gbọ́n ní ẹ̀bá ni allahumma majmu'u madha addu'a ó kó gbogbo nǹkan tí ń jẹ́rìn àdúà téèyàn fi bẹ ọlọ́run
ati un o ko te yen bi pe olohun te yen ba ti ni allahumma gbogbo eniyan ti ko sinu ni jama ninu awon ko olohun e ja yin wa nabi muhammad wa qala abu raja'i al-ataridi okanna al-fati nje o ko ta pe ni oni al-mim fi qawlika allahumma ole ri mim tin be ni bi gbolohun allahumma ta ni ya allah ni won pa ya re won a fi mim kun oni mim ni fi itisatu wa tis'una isman min asma'illah aya yin wa muhammad oni mim ni teri tun ara fi kun e allah akbar ah ba mon ken oni mim teri yen tis'atu wa tis'una isman min asma'illah only 99 names of Allah o ko olohun mo ken di logun ni nbe lara mim mim ni ken o ko olohun mo ken di logun ni nbe nbe ohun ni won wa fi kun allahu ti fi wa ndi allahumma o bi agbe teyan ba pe allahumma le ken e to pe yen ni o si n pe gbogbo o ko olohun mo ko ken di logun po le ken ni إذا ما قلت يا الله يا رحمن الرحيم المالك القدوس السلام المؤمن المؤمن العزيز إذا دي دي يا صبوري طبعا ديني اللهم لك نه أتي بغبو 99 names of Allah لا يتي لشهدو كن so inu awon agbara tin be ni bi jaharatul kamani eje wa ni o bi be pe allahumma allahumma wa qala an-nadru bun shamil o kenu awon alfa do ko re nje bayi ohun ni man qala allahumma o le ndo wa so pe allahumma faqad da'ahu bi jami'i asma'ihi oni gbogbo ko olohun ina lo ti pe yen o kenu awon alfa ti nje ikilishi oni qala ni الامام ابو محمد البتليوسي يعني ابن سيد اغافات وان كان ابن سيد اني وما هذا اني ثم اللهم ان الميم الا ري كلمه حرف ميم في كلام العرب نينو ايدي اوان لغبا تكون من علامات الجمع وان امو جي اپيره فون àkójọpọ̀ nǹkan ta bá ti rí mímu mímu mọ́ jẹ́ àkójọpọ̀ nǹkan onírú allah tara annaka taqul oníwọ̀ ní orí pé tọ́ bá fẹ́ sọ èdè lárúbá tọ́ bá fẹ́ ní aléhì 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 sọ́láàtù aléhì ahàwòye tó ní kẹsìrọ́hìn àmọ́ lèlúwáhìd àmọ́ lò fún ẹ̀yọ ẹnìkan wọ́n ní aléyìí sọ́láàtù ọ̀sálàmù ọlọ́run ìkí ọlọ́run àti ọlá rẹ̀ kọ́ mọ́ba àsálàmù aléyìí aláfẹ́ ọlọ́run kọ́ mọ́ba kìnnìkẹ́ tó bá ti gbọ́ aléyìí háwù tó gbẹ̀yìn rẹ̀ tó gba kẹsìrọ̀ yẹn lọ́dún àwọn ńlá àwọn òpè dọ̀míìrù ni fún ẹ̀yọ ẹnìkan ṣùgbọ́n tó bá ti di ọ̀pọ̀lọpọ̀ yẹn mímù ni wọ́n fi sí yọ̀mọ̀ á jẹ́ aléhìm kí ni ọmọ jẹ́ jàmá aléhìm ibi túmọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin aléhì àti aléhìm tàbá fẹ́ sọ àṣàlátù fún nẹ́bí ẹyọ kan á pe aléhì sọ́látù wọ̀ṣàlá tó bá ti di ọ̀pọ̀lọpọ̀ àwọn nẹ́bí ọlọ́run á pe aléhìmú sọ́látù wọ̀ṣàlá kí la fi kún tó fi di ọ̀pọ̀ ni mím fasọ́rọ́tì mímú fi hádà mọ́ọ̀dì bí mánsì láti wáwí àdáàlátì alẹ́lìjàmọ̀ ẹ̀ ó ní mímú tí ń bẹ níbi aléhìmú yìí àti ń tọ́ba jọ bẹ́ẹ̀ òun lọ wà ní òun ní rọ́pò wáwù ìjámọ́ ìlọ́dún ẹ̀yìn oníkéwù bí kẹ pé dọ̀rábà ẹnìkan ọ̀nà ẹ̀ àmọ́ tọ́ba ti tọ́ba ti àwọn méjì yọ ọmọ jẹ́ dọ́rábà àyúwẹ̀ pọ̀ ní tọ́ba ti di àwọn púpọ̀ yọ ọmọ jẹ́ kí ni dọ́rábù mímu ni ní rọ́pò wáwù ni so ibi ta bá ti rí mímu láwọn àyíkan ni mo túmọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan falama kanet hada ngba to wa ri bayi kadhalik sidat akhir ismillahi ta'ala wa wa fi mimu to e de ba ti ri ni mo ko opolopo nke jo ni o wa so po mo igbeyin o ko olohun tin je allah i wa je allahumma o ye bi be jama allahumma litushara
وتوزن بأن هذا الاسم قد اجتمعت فيه أسماء الله تعالى كلها. أيها النبي محمد. So when you see one thing, me money, me do you get about theory? Although more too much, you more so ni apolo ponke. One thing for one ala kali mope. Allahu ma yose inkeke kenuko. Oh ni kenge to kote ye pete ye usulu me. Ego. Oh ni kenge kini oto kote ye pete ye usulu me. Oh ni kenge to kote ye remo. Ti o di asesi yen lati yen mo fi gba gbogbo nkan waju Olorun. So won ni mimu ti won fi kun yen, won fi fun wa lara ni, won fi je ka mo pe o ko ni gbogbo nkan lo kojo pata. E ja tun bi le kan si pe Allahumma fa idha qala ad-da'i ti eni ti ba nsadua ba wa so pe Allahumma ka annahu qala ya Allahu alladhi lahu al-asma'u al-husna. E ja yin wa nabuwa Muhammad sallallahu alaihi wasallam. O ani ti eni ti nbe Olorun to ba ti a le so pe Allahumma to ba ti le wi le kan ka annahu qala oda gege bi eni to so pe ya Allah mo pe wo Olorun allazi iwo ba to se pe lahul asma'u lihusna gbogbo ko to da pata ti eni se ti e ba ti so pe Allahumma oda bi gege pe nitori pe imi ti awon eni Olorun pada fi an pe Olorun ti sin eni pe gbogbo ko to ba sa da ti e ko se to mo yo ko Olorun ni ken ọkọ ja 99 abi lanu ko Olorun nigba to Olorun je o ni edin Allah awidin urrahman ayama tadiu o ni pala u al asma'u al husna gbogbo ko to ba ti da to ba gbede yo ba le ba fi so to Olorun to gbede awusa lo ba gbo ko to da wa Olorun ni tohun gbede yibo ba lo ko to da tohun Olorun gbede faranse ba lo ko to da tohun Olorun ta lo wa le mo iye ohun ti ren ko ken le fi so ohun to da afọ Olorun ara pa bi to fi je si pe o ko Olorun ni limit ni njo ta wa ba awon oro ken nbe ti o de gbogbo beyin e ni lo fi ja si pe ohun ti Olorun mo fi mo ni ke pa ko pe ko lopin ninu awon ko Olorun iwo ti won gbodo pe enikan npe npe o ko ken ngba to ti mo yen ke so ko Olorun hun anabi na ni mo pe wo Olorun bi pelu awon ko to ja si pe enikan e lo fi mo rinu eda mo pe o pelu o ko to fi mo enikan so o ko po odidi oro ken lele yen sugbon da ke fe lo ni pe won te yen ba ni Allahumma to ba so kalman nikan كأنه قال أدع جاجة بياني تصوك يا الله الذي لأو الأسماء الحسنى أدع جاجة بياني دوني موك بيوه لون تو إمو بموسي ليت بيوه إمو قد ما بيوه ليت بيوه أما موسى موك بيوه بو كتو دا تو دا تو دا تو دا تيني بو كتو دا إمو في بيوه ليلي ونتي مو فيه شي إيه سيكوزي تو بيوه لون جامان إنا نكين يصوك اللهم وكيلا أما كان ما أفعني فيه nipa Allahumma ya woni innahu ismullahi alazim alazam won lohun lo ko Olorun to gaju alladhi iza du'iya bihi ajaba to bi ta ba fi pe Olorun yo mo daun wa iza su'ila bihi a'ta ta ba si fi beere nkan lodo Olorun amo fun ni wa qala sayyiduna radiyallahu ta'ala anhu to baba wa shama tijani radiyallahu to wa ni jawharatul kamali to Olorun fi so lo ko àwọn ẹ wá sọrọ lórí kẹlìmà yìí wọn ní ireland wọn ní kọ mọ yí gbogbo mùrídí pé kò sí àdáyà rọmbi gbogbo àdúrà yìí o ẹdí ó yé wa anahadi el kẹlìmà pé kẹlìmà allahumma yìí tẹkúlù aláàrọbù àwọn lárúbáwá mọ ọ lò ó nínú àdúrà wọn jarurati fi alisunati ha anaha tó kọ́ ti bù lọ́ha bí ha fi jẹ̀mí àdìyà ti ha wọn mọ lò ní gbogbo àdúrà àwọn tí wọn mọ sí pẹlú àníyàn pé àwọn fi ń bá Olorun sọrọ kódà kan tiẹ tó di pé àdúrà pọ orí kẹkẹn kẹlímà allahumma yẹn àwọn lábáwá ti mọ tipẹtipẹ tí láníyàn pé táwọn bá ti pé ọjẹ gbólóhùn tó lágbára táwọn mọ fi bọ Olorun sọrọ. wáyé àjárí àtúnmínihu májèrà lẹsìgà àbáti wàtàdọrọ ẹ wọn sì ti gbé sí ààyè pé tí ọrọ bá ti le wàṣí dátà ìbtìhàn
ti oro ba le ti bu ka ta ba le te yan bi keyin o ni awon ni nkan ku ken nole to lebu ti olola ti nkan ba lagbara abi to ni olugbohun ti olo bi soro ni be la won olaruba wa mo kelma allahu si pe gbolohun de yan mo abi allahumma pe gbolohun de yan mo lo nigbati nkan ba le teyan o pe le kene ji o si mo fi gbolohun soro wa talba ta'jil fi ijabati du'a o si jeun ti yan ba fe ki yan ka du eyin o tete gba ko tete gba ko tete gba won mo kelma na si kelma ti won mo sare lo pe ka annahu yaqul aba sha ma ti jani wa ni en to ba so pe allahumma lodo ta won ohun to dabi eni pe on to hun so ni pe ajil ijabati wo lohun tete danu lohun ajil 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 ajim lam ajil ijabati won lohun dakun tete danu lohun wa ajil igafati ya allah dakun tete ran mi lowo mo ja na se mi yo pe olohun mo je ki agbugba adura mi ope se ama ti ja ni tin yan la so pe allahumma itumo un tin yan wi ni dawa aja ni pa na ko muhammad wa wa ni hadha al muradu biha indal ar ohun ti awon laruba wa mo kelma allahumma ti won mo si niyan pe kelima ta ti ti mo fi bere gbigba adua nigbati nkan ba sele tori be jama eleyi ni oro die nipa jawharatul kamal itumo re so ohun ta gbe ka mo ni pe gbogbo awon ti n be nu ise wa ta n se ke se ohun teyan mo fi sere kelima allahumma muridi ti omo ki to le lo ti o le gba adua orisirisi latara imokin amo to mo allahumma o le wusulu latara e go ti mo ehe mo ti so oro kan nijo ni pe lodo wa yi gogo e ni o ba ti ready ati rin la mu rin size ko wa se nbe e gboro mi size ko wa me to ba ni ke un gba lori re tara mo mo bi tin ti o si lere oju ona yi pe o kewu ni o ehe mama won din ti se oniwaju to gbadun olohun pelu kewu re to wo o gba to wa ti je to ba la ni e pe ohun fe se kini ohun fe sise to wa si je si pe ah emi e so kewu lo kerin kerin ama wa ni e mo die sori die to mo ni ne o gbadun olohun die ni to ba mu ra dada yo bi opolopo nkan fun e bi to bi follow jama die to mo to emi o ti a mo die alquran ni le mi mo o alquran de bi ko le ka quran ya eno ba mo quran di ko ni die o go boya ba yi lo kon ni ken me inu ne ti mo ba la rogi ni be ni oni wa ainu tanzuru alquran nazran abi ken oloju ti ba n wo alquran ni gbogbo gba olohun ni fo oju ne n fo ku fo me yan ba ti mo Quran e gbo n ta ba ke ri oni ko ni se ayin da lu qari ataka man sabira ẹni ọba gbìyànjú tó mọ alukurani tó ṣe òní mọ abá ló ti sórí ire tí ọba mọ bi tí wọn ti tọ sọnà ẹbí ó ti sórí ire lọyà kù sẹmí àwọn wọn láì bẹ́ẹ̀ bá ti mọ alukurani gbogbo òkè ló ti ní ẹbá ní alukurani àtàmọ́ sẹmí àwọn inú ilé tí ọmọ tó ké kurani bá ti ń ké wọn sórí ire náà nínú wọn jẹ àlìṣọ bá ṣe rán joko boya la go wa limo abi pe omo wa lo leke o wa gbe omo re joko wa omo quran o wa ni ko mo to lodo re omo ni wa n to bismillahir rahmanir rahim wa duha wa layli zalaja abi ka so wa ti ba kola oni wa je ali su gbogbo na ba joko bi teni kan ba n ka quran ohun e sori re wa ka be be quran ya fa ko ma da Quran
mọ́lẹ̀ ó sì mọ́ bẹ́nu sàárẹ̀. Kí ni mo fẹ́ ló ń bẹ̀ ni pé tí mò rí ní bá jẹ́ mò rí bí tí ó mọ̀ ju Al-Qur'an lọ, ó ní bá ti mú rìn. Tọ́ba rédí àti ṣiṣẹ́ yóò sì wù sùúrù látara rẹ̀. Èmi tèmi, èmi ọ̀wá mọ kí wọ́n àmọ́ tí wọ́n bá kọ nǹkan ní ìwé o lè ká. Sórí ìwé tó o lè ká nì náà, Ọlọ́run ṣàánú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kẹ́lẹ́. A kọ díẹ̀ díẹ̀, àwọn díẹ̀ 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 ọbẹ̀ tí tó lè fìwé pè. Tọ́ba fà ní ẹ̀ dáadáa tó fi yànjú tì ìwọ ní ọwọ́ wọlé. Ẹ wá rí mi tèmi, àwa ti dàgbà, a lè lọ lé kéwù, a lè sì mọ̀wé, a sì lè ké mọ́. Ọsá lè pe, o lè ṣe gílàǹgbè, ṣàlátù lè fájí, o lè ṣe láti mìíràn, o lè ṣe láti mìíràn, o lè ṣe ẹ̀hẹ́. Sórí yòókù, tọ́ba dún ní mọ́ Allahumma nìkan. Ẹ̀rọ Allahumma nìkan. Lẹ́yìn lásìmí àárọ̀ lásìmí ìrọ̀lẹ́ tó gbọ́wọ́ tòótọ́ tó dúó lérí Allahumma tó jó domi tó jó dẹ̀jẹ̀ tó jó di ara rẹ̀ ó lè gbé ọ débi táwọn kí odi òdi. Ẹ̀gbẹ́ tó tóbi fọ́lọ́ ìjàmbá ni. Ká tó wá pé àwa tó ṣe pé Ọlọ́run ló mọ iye kẹ́límà Allahumma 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 ti ń bẹnu àṣìkárò wa tá à ń ṣe. Torí fẹ́ jàmbá gbólóhùn Allahumma ìtumọ̀ rẹ̀ ni pé mo pe ìwọ Ọlọ́run tó já sí pé gbogbo orúkọ tọ́da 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 lọ́dọ̀ rẹ̀ ni ó sì jẹ́ gbólóhùn tí a mọ́ fi tètè wá rìn ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ gbogbo wa náà ẹ̀ta bá lè gbìyànjú mọ́ lo kẹ́límà yìí púpọ̀ ọ̀dà yóò sì mọ́ ṣe àǹfààní fún wa. So eléyìí ni tí a tu níwọ̀nba nínú ìtumọ̀ jáwàrá tó ní kàmálì ti òní. Tí wọ́n bá di yín pé kí ni Allahumma nínú ohun tẹ́ ń pè ní jáwàrá tó ní kàmálì tó mọ̀ pé gbogbo ẹni bẹ́ẹ̀ jòkó lẹ̀ ní ó lè sọ̀túnmọ̀ rẹ̀. Àbá ní lè sọ̀túnmọ̀ rẹ̀ jàmá á lè sọ̀túnmọ̀ rẹ̀ ni pé mo pè wọ Ọlọ́run ọba tó já sí pé gbogbo orúkọ tó da jù ti ẹ ní í ṣe. Ẹ gbọ́sẹ́ Allahumma ìtumọ̀ rẹ̀ ni pé mo pè wọ Ọlọ́run ọba tó ní gbogbo orúkọ tó ṣe kí ni tọ́da. Ọlọ́run bá bá ti ń pè Ọlọ́run kọ́ mọ̀ dẹ́nu kọ́. Ẹ wá jẹ́ aṣọ Allahumma náà ká pè nígbà ẹ̀mọkànlá. Allahumma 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 Salatul Fatih. Allahumma salli ala sayyidina Muhammadin Fatih.